ọ̀yá o. A ajá bí bàtà bí dòjé. Ọ̀yá. A ajá bí bàtà. Mọ́mí díìsì ó yẹ ká lọ. Ọ̀yá mọ́mí dì dẹ́ẹ̀dì jiná ni. Bí bàtà. Ajá bí bàtà. Dí dòjé. Ejò àbí ẹyin. Fífìtílà. Ẹ́ẹ̀gì ni. Ẹyẹ. Ẹ́ẹ̀gì ni ó kò lẹ́yìn. Fífìtílà. Fìtílà kọ́. Ẹja. Akẹ́kọ̀ọ́ sì. Ẹja.